akéwì àsòótọ́ ti dé jáde wá o. Akéwì àsòótọ́ dòde ẹ wá wò wá o. Ẹ̀yin èyẹ wá wá sọ tí a dá, ẹ wá wá sọ tí a dá fún ẹgbẹ́. Akéwì àsòótọ́ olórí òdodo làwa dúró. Ẹ bá wa gbé, ẹ bá wa gbé. Ẹgbẹ́ akéwì tí gbogbo wa ní í ṣe. Àkójọpọ̀ èrò ló ń jẹ́ àwádé. Ká fọwọ́sowọ́pọ̀ ká gbé akéwì àsòótọ́ Oòduà ga. Nítorí pọ́wọ́pọ̀ kò gbẹ́rù lórí. Ká fìmọ̀ ṣọ̀kan ká gbé sókè o. Ká fìmọ̀ ṣọ̀kan ká gbé kiri. Ká fìmọ̀ ṣọ̀kan ká gbé kọ́mọ́. Akéwì àsòótọ́ Oòduà tí gbogbo wa ní. Òtítọ́ máa lójú ká má gbàrọ̀ láyé. Ṣé ti gbọ́? Ká fìmọ̀ ṣọ̀kan ká gbé ní kíá.